bá fọlọ́run. mo ṣe bá fọlọ́run. mo ṣe bá fọlọ́run. ìbà ọlọ́run ọba ṣèbàárẹ̀ o, ìwọ la dẹ́dà, ìwọ la ṣẹ̀dá, ìwọ ni òòṣà òkè tọmọ gbogbo wa. adúpẹ́ nítorí pé o tún mú kó tún ṣeé ṣe fún wa lónìí látún ti kàn sáwọn èèyàn wa níbi gbogbo tí wọ́n wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. lẹ́yìn ìgbà tá a ṣèbọ lódùmarè tán, ojúbẹ ẹ̀yin ìyá mi ẹ̀yin gan tiẹ̀ ti ń retí rẹ̀ pé dandan ni mo gbọ́dọ̀ júbà yín. ẹ̀yin náà lẹ́kúkú ń tì àlẹ́yìn tẹ́ẹ̀tì àlójú. ẹ ṣeun o, àjúbà yín. ẹ̀yin bàbá mi, mojúbà ẹ̀yin náà. ìbà eré làáfọmọ yòó ṣe. ẹ ṣeun, mojúbà yín. bẹ́ẹ̀ ṣe ń kí wa lọ́tún kí wa lósì, tẹ́ ẹ sì ń darapọ̀ mọ́ wa, bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ń ṣíà rẹ̀, tẹ́ ẹ̀ ń láìkì ẹ̀, tẹ́ ẹ̀ ń pín kárí ilé, gbogbo ẹ̀ náà là ń rí. ẹ ṣeun o, ẹ̀yin ọmọdé ilé, adékílé ókún, àkìyín. ẹ̀yin tá a jẹjọ́ rọ̀, àkí ẹ̀yin náà. ẹ ṣé o, àjúbà yín. bẹ́ẹ̀ bá wá fẹ́ràn wa, tẹ́ ẹ̀ ń fìfẹ́ hàn sí wa, ọ̀nà kan ṣoṣo tá a lè gbà tá a fi mọ̀ pé ẹ̀ ń fìfẹ́ hàn sí wa náà ní kẹ́ ẹ máa pín ètò ìkárí ilé lórí ìkànnì tá a wà yìí, ìṣẹ̀dálẹ̀ àbínibí wa. ẹ máa pín gbogbo ètò tá a bá ti ń jáde, ẹ máa pín, ẹ máa ṣíà rẹ̀ lórí YouTube, ẹ máa láìkì ẹ̀. àti wá dé sórí ètò báyìí, ẹ lọ pe wúrẹ́ ilé o, kọ́ wá kọ́gbọ́n. ẹ pàgùtàn lé kó náà wá bomi ọgbọ́n mu. ẹ pa àwọn mọ̀jẹ̀sín kí wọ́n wá gbọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, káwọn náà kí wọ́n lè rẹ́ kọ̀kọ́, kí wọ́n lè rí tí wọ́n ròyìn fọmọ tí ń bọ̀ lẹ́yìn. lórí ètò wa akọni ilẹ̀ Yorùbá iná ni Ọlátúndé Láwuyì Ògúnníran ìlórúkọ tèmi. ẹ jẹ́ àfẹsẹ̀rajó díẹ̀. ẹ̀yin èèyàn wa, bá a ti máa ń sọ, á dìtàn o. gbogbo wa ní tá a bá sì pèlé ayé ṣe yọ wà nù ìwé ìtàn. ẹ sì mọ̀ ṣe wá o lórí ìkànnì, lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí, pé àní dọwọ́ bò tọ́ lójú. béèyàn ṣe eré á sọ, bí ò ṣe eré á sọ. àwa náà sì kọ́ ní tó ń tọ̀ ń fọwọ́ ara rẹ̀ kọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìtàn ni. a tún ti mú akíkanjú akọni ilẹ̀ Yorùbá kan wá fún yín lónìí. ẹni àná ni wọ́n. àwọn náà wọ́n gbélé ayé báwa náà ṣe gbélé ayé. àwọn náà ṣèwọ̀nba tí wọ́n lè ṣe. èyí tí wọ́n ṣe tọ́jẹ́ rere á pẹ̀ kẹ́lù lónìí. èyí tí wọ́n ṣe tọ́jà ìdá á pẹ̀ kẹ́lù lónìí. ẹ wàá fi ṣòdiwọ̀n ayé yín, ẹ sì rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀. ẹ̀yin èèyàn wa, Ṣúngbẹ Kún ni a fẹ́ sọ̀rọ̀ lórí wọn o. Ṣúngbẹ Kún èwo kò kúkú pé méjì nígboro ìlú Ìbàdàn. ọmọ Orówùsì ni àwọn náà fìgbà kan wọ́n fi ṣe baálẹ̀ ìlú Ìbàdàn yìí. bó o ló ṣe jẹ́ nígbà ayé wọn, kí ló ṣẹlẹ̀? ẹ ṣeun. ṣé ẹ mọ̀ pé níwọ̀n bí ọdún púpọ̀ díẹ̀ sẹ́yìn, tí n bá ní ká wò lọ wò bọ̀, bóyá bíi àsìkò tá a lè pè ní 1893, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yìí. ìṣẹ̀lẹ̀ wo náà ni? ogun ńlá kan ṣẹlẹ̀ nígbà náà. àsìkò tí mo mẹ́nu báyìí ni ìgbà tí ogun náà tó ń parí lọ, nígbà tí àwọn òyìnbó ajẹ́lẹ̀ tí wọ́n wá láti ìlú Èkó láti wá pẹ̀tù sáwọ̀ tí ń ṣẹlẹ̀. ogun tá a mọ̀ sí Èkìtì parapọ̀, ó gbóná jẹjẹ, ó dojúkọ Ìbàdàn. àwọn Ìjẹ̀bú, àwọn Ìjàyè, àwọn Ìlọrin, gbogbo wọn pawọ́pọ̀ lórí Ìbàdàn. ogun yìí, ṣe é rántí pé wàhálà ogun yìí látòòṣà ọba lọ o. ṣe é rántí pé lẹ́yìn ìgbà tí látòòṣà ti kú, àwọn tó wà lójú ogun ní Kírun, gbogbo wọn òyìnbó ajẹ́lẹ̀ dé bá wọn ń bẹ̀. ìjà yóò kúkú fẹ́ẹ̀ kan sọ pé a lè sọpọ́ parí. wọ́n kàn ń tú wọn nínú ni pé ẹ̀jọ̀gùn omi
ẹjọ́gun ó sinmi. Ibi tí mò ń lọ gan kọ́ yìí o, ibi tí mò ń bọ̀ lélẹ́yìí. Lẹ́yìn ìgbà tí Látòsá ò jáde láyé, ẹni tó tún pọwọ́lé òun náà ni Ṣúngbẹ Kún tó jẹ́ ọmọ Orówùsì tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ní táwọn òyìnbó ajẹ́lẹ̀ ní kí Ìbàdàn àti àwọn yòókù kí wọ́n jẹ́ kó gun omi, Ìbàdàn wò wípé Ìkìrun ni káwọn kọ́kọ́ dúró síná káwọn tó wá sọ báwọn ó ṣe wọ̀lú Ìbàdàn, nítorí pé kì í kúkú ṣe páwọn ṣẹ́gun náà, wọ́n pẹ̀tù síjà ni káwọn wo ibi tí ó parí sí kó tó di pé àwọn wọnú ìlú Ìbàdàn lọ. Ìkìrun yìí ní Ṣúngbẹ Kún àtàwọn ọmọ ogun rẹ̀ ènìyàn ti ya ìyàkuyà o. Irú ìyàkuyà wo ni wọ́n yà? Ààyè gbà wọ́n tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mutí kiri, wọ́n ń ṣe tó wù wọ́n kiri. Àti ẹ̀gbọ́ wípé àwọn ọmọ ogun lẹ́yìn rẹ̀ àtàwọn ìjòyè kéékèèké ẹ̀yìn rẹ̀ wọ́n lọ mọ jà àwọn èèyàn lólè, wọ́n mọ fipá mú àwọn èèyàn, wọ́n mọ fipá gbowó lọ́wọ́ wọn. Bí wọ́n bá sì kó owó tí wọ́n bá rí jí tàbí tí wọ́n bá fipá gbà dé ọ̀dọ̀ baálẹ̀, baálẹ̀ ó tún fọ́ ra wọn lórí ni o, yóò ní kárí ọmọ ọ̀dọ̀ rere ní tí wọ́n ṣe dáa. Kódà wọ́n jọ mọ́ ń lẹ̀dí àpò papọ̀ láti gbowó lọ́wọ́ àwọn èèyàn. Inú àwọn àgbà àjòyè Ìbàdàn ò dùn sílẹ̀ yìí pé ṣé ẹ mọ̀ pé ọmọ líle nìran Ìbàdàn wọ́n lè lé ní tòótọ́ ṣùgbọ́n wọn èé fẹ̀tọ́ ẹni dùnni, wọ́n lè máa ja ìjàkadì ní tòótọ́ ṣùgbọ́n wọn ò kì í gbà lọ́wọ́ mẹ́ẹ̀rí. Eléyìí tí wọ́n ń ṣe yìí ó bí àwọn àgbà àjòyè nú, wọ́n sì pé Ṣúngbẹ Kún pé n tó ń ṣe yìí kódà ìwọ gẹ́gẹ́ bí aṣáájú balógun ní ọ, olórí ogun ní ọ, kò yẹ kó máa ṣerú nǹkan báyìí. Ó ní rárá, ntọ́ bá wo lówó ló lè fowó ẹ̀ ṣe, òun ló ń lówó òun, òun ló ń fi rọtí, òun ló ń lẹ́nu òun, òun ló ń sì nekùn òun tó ń mutí sí. Nítorí náà kí wọ́n lọ jókòó ara wọn jẹ́. Àbùkù yìí pọ̀, ẹ sì mọ̀rọ̀ wá Ìbàdàn. Wọ́n buwọ́ lùkẹ́, wọ́n ń wòye pé ó dáa ẹ̀yìn ó di láwàá yìí, nígbà bá délé bàbá wa àjọmọ̀ yanjú rẹ̀. Nígbà wọ́n sì délé bàbá wọn wà yìí tí wọ́n wọnú ìlú Ìbàdàn, wọ́n kọ́kọ́ gba ilé olóògbé ààrẹ Látòsá lọ. Wọ́n ṣẹ̀yẹ ẹ̀kẹyìn fún, ṣùgbọ́n wọ́n dágunlá sí Ṣúngbẹ Kún. Wọ́n mọ̀ pé òun lọ kàn láti jẹ baálẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá tó ti gbéṣẹ̀. Wọ́n kọ̀yìn sí, bó tilẹ̀ jẹ́ yìí pé ó pàpà di baálẹ̀. Òyìnbó ajẹ́lẹ̀ tá a mọ̀ sí kátà, kátà ń wá láti ìlú Èkó láti wá bá baálẹ̀ sọ̀rọ̀ lórí bó ni wọ́n ṣe yan ajẹ́lẹ̀ nígboro ìlú Ìbàdàn. Wọ́n ti jọ pa, wọ́n ti jọ dé, ṣùgbọ́n baálẹ̀ ò lè dá nǹkan kan ṣe o láì jẹ́ wípé àwọn ìjòyè abẹ́ rẹ̀ buwọ́ lù ú. Wọ́n gbèwé dọ́dọ̀ wọn, àwọn ìjòyè yarí pé àwọn ò lè buwọ́ lù ú nítorí aáwọ̀ tí ń bẹ láàrin àwọn àti baálẹ̀. Ẹ̀rù bà baálẹ̀ Ṣúngbẹ Kún, ó ní ọ̀tẹ̀lẹ̀ yìí kí ló dé ẹ̀yin olóyè Ìbàdàn? Àwọn olóyè Ìbàdàn ní nítorí wípé ò bọ̀wọ̀ fún ìlú àti ìwà wérewère tó hù lójú ogun ní Ìkìrun, àwọn kọ̀ ọ́ gẹ́gẹ́ bí baálẹ̀. Nítorí náà wọlé kò ṣe ń tọmọkùnrin ń ṣe. Ọ̀rọ̀ yìí lọ́mọ̀ di wàhálà o. Ṣé ẹ sì mọ̀ wípé níjọ́un wọn èé fi àdá, ọ̀bẹ, idà wọn ò kì í fi pa akínkanjú o. Bá akínkanjú bá ṣẹ̀tọ́ jẹ̀bi ikú, wọn ò ní ó ṣe bí ọkùnrin ni. Ǹjẹ́ baálẹ̀ wa ṣe bí ọkùnrin bí? Ṣẹ́rù kú ọ̀bá baálẹ̀. Baálẹ̀ ò ṣe bí ọkùnrin o, ó sì tún ṣe bí ọkùnrin nídàkejì. Ìdí tí mo fi sọ pé ó ṣe bí ọkùnrin nídàkejì ni pé ńṣe ló yarí kanlẹ̀ pé lá ilé bàbá mi ní ààhín, n ò sì lè kúkú yà. Nítorí náà ẹni tí ó bá tẹ́ lọ́rùn ni kó fi ìlú Ìbàdàn lẹ̀.
òun ò ní kú fẹ́ni kankan o, ẹ̀fọ́ kì í lẹ́fọ́ láwo. Ọ̀rọ̀ yìí ọ̀tẹ́ àwọn olóyè lọ́rùn. Wọ́n ṣèpàdé ìdákọ́ńkọ́. Nínú ìpàdé wọn, wọ́n rán sí baálẹ̀ Ṣúngbẹ Kún pé wò ó, àwọn fún ọ ní gbèdéke ọjọ́ báyìí, tó o bá ṣe bí ọmọkùnrin kó o gbé májèlé jẹ, kákùkọ kọ lẹ́yìn ọmọkùnrin rẹ, àwọn ọ̀jẹ̀lé rẹ run. Táwọn ìlú bá sọ pé àwọn ọ̀jẹ̀ ilé èèyàn kan run, tí o bá ṣe tí wọ́n ní kó ṣe, tí wọ́n bá ya bolé rẹ̀, tewúrẹ́ ilé ẹ̀ ni wọ́n jẹrun. Wọ́n pa ní jẹ́bẹ̀ o, wọ́n run gbogbo wọn, kódà wọ́n wo ilé rẹ̀ tí wọ́n fi rí wípé kò ní nǹkan kan ṣe láyé mọ́. Àwọn ọmọ rẹ̀ gbọ́, wọ́n kóra wọn jọ. Wọ́n lọ bá baálẹ̀ Ṣúngbẹ Kún. Bàbá wa, nǹkan báyìí làwọn ìjòyè mọ̀ ń pinnu àti ṣe. Tí wọ́n bá dán wò, àwa náà mọ̀ ní sí láyé mọ̀, ìran yóò mọ̀ parun. Sẹ́yìn fẹ́ kí ìran yín ó parun ni? Bẹ́yìn tí ẹ ti dàgbà, ẹ ti dògbó, ẹ ti darúgbó, ẹ kọrí ọ̀nà ọ̀run, ẹ máa lọ kẹ́ ẹ fayé lẹ̀ fáwa ká máa bá yín ṣe nṣó. Bẹ́yìn ọ̀bá ṣe eré, ẹ fílẹ̀ káwa ó ṣe eré. Ṣúngbẹ Kún yarí mọ́ wọn lọ́wọ́, ó lé wọn, ó nà wọ́n, ọlọ́mọ àlè ni wọ́n ń rokúrò òun. Ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ míì. Ṣúngbẹ Kún lòun ká àwọn ọmọ òun lọ́mọ o. Ó ní látòní lọ kí wọ́n má dé ilé òun mọ́. Ọ̀tẹ̀ má dé o. Ìjógun ọ̀wá ṣẹlẹ̀ bí? Kí ni ó wá ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀ràn tó ti wà nílẹ̀ yìí? Ṣúngbẹ Kún yarí. Àwọn ìjòyè fárígá. Wọ́n ní Ṣúngbẹ Kún ó kúrò láyé. Òun lòun ò kúrò láyé. Ó ní ilé ayé àwọn ọjọ́ ṣe ni. Ẹ jẹ́ àfẹsẹ̀ rajó díẹ̀ ní bàbá. Ṣáàgìgùn. Ọ̀padà ẹ̀yẹ ènìyàn wa níbi gbogbo tẹ́ ti ń wò wá. Ẹ wò ó, nǹkan kí ṣẹ̀ṣẹ̀ ràgó o. Eegun kọ́ ní bẹ́ẹ̀ o, ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ni. Níbí yìí láti fẹnu ẹ̀gúnlẹ̀ lónìí, ẹ wá lọ pé gbogbo àwọn ènìyàn, ẹni kẹ́ wá gbọ́ àrọ́bá tí ń ṣe bàbá àtàn. Gẹ́gẹ́ bí mo ti sọ ká tó lọ fẹsẹ̀ rajó, kí ni àtúbọ̀tán ìlérí láàrin Ṣúngbẹ Kún àtàwọn ìjòyè Ìbàdàn? Kí ni ipa táwọn ọmọ rẹ̀ tún kó? Ẹ wò tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀, a ó yànnàná ẹ̀, a sì sọ ibi tó parí sí. Ire lójú owó rí, ire lójú ìwọ ọmọ rí. A máa bá yín níre, ẹ̀yin náà máa rí wa níre o. Ó dàbọ̀.